bá ń kọ́ lọ́jọ́ ìbí òwe, ẹ bá ń kọ́ lọ́jọ́ ìbí òwà, gbogbo èrò tí ń bẹ nílẹ̀ yìí ẹ bá ń ká la mọ̀ pé ẹ bá ń kírọ̀ fìyà òwe, ẹ bá ń ká Fọláṣadé òwà, gbogbo èrò tí ń bẹ nílẹ̀ yìí ẹ bá ń ká la mọ̀ pé ìbà o ìbà Elédùmarè ọba mi akọ́jíkí, ọba mi Elédùmarè mo ṣe bà lódò ní kí n tó mọ̀ lọ gangan, ọba tá ò lè fún tí ń fún ni, ọba tá ò lè gbà tí ń gbà ni, ọba mi tó ti ń bẹ kóhun gbogbo tó mọ̀ ń bẹ mo ṣe bà lódò ní kí n tó mọ̀ lọ. Ojúlóge àmọ̀ká kéwì torí tàwa mo ṣe ń ṣe léyìí náà. Rọ̀fíàt Afọláṣadé o, àmọ̀ pé gbéra nílẹ̀ kò dìde òní ní sọjọ́ òbí rẹ̀ gangan. Àṣeyí ṣàmọ́dún ọdún ayọ̀ ló mọ̀ ṣe, ọdún dùnnú ọdún ire ni. Mo pé mi ò kúkú tètè mọ̀ pé ó ní sọjọ́ òbí rẹ̀ gangan. Ọkọ rẹ̀ ló gbé ń wá sí gbàgede, àtẹ̀gbọ́n ẹ̀ olóríire wọ́n ní mọ̀ bọ̀ kí n wá mọ̀ kí ọ lógúnlógún. Àbẹ̀kẹ́ ní mọ̀ kí ọ lọ́gbọ̀n opó òkú ọdún. Àbẹ̀kẹ́ náà ti ṣe tọdún ọdún èyí tó ń gbogbo wa ó jọ ṣe tẹ̀mí ìtòwó tọmọ àìkú tí ṣe balẹ̀ ọ̀rọ̀ lọ́lẹ̀ Elédùmarè. Ọkọ rẹ̀ ní kí ọ lọ́gbọ̀n ó nítorí bọ́dún bá ti dé ọlọ́dún ní kọ́mọdún ẹ̀ lọ́dún ó nọ́dún ó wà nídé kọ́mọ lámọ́sọ lógúnlógún kí ikàn ọmọsọ lọ́gbọ̀n ó pé Àṣeyí ṣàmọ́dún ọdún ire ọdún ìdùnnú ló mọ̀ bá wọn ṣe. Màmá Fauziyat tí ń ṣọjọ́ òbí lónìí, ìyá Mustapha mọ̀ ń gbọ́ dídùn ẹnu mi, ìyá Semirat mọ̀ ń gbọ́ àmọ̀ pé adé obìnrin rere ayáre lọ́dẹ̀dẹ̀ ọkọ tí ṣọjọ́ òbí lónìí arẹwà obìnrin ni. Àmọ̀ pé dákun mọ́ gbẹ́sẹ̀ rẹ nìkan ọ̀pọ̀ ẹsẹ̀ rẹ ò ní rárá. Òní kúkú ní ṣọjọ́ òbí rẹ lọ́kọ rẹ àtẹ̀gbọ́n rẹ ṣe ní mọ̀ kí ọ lógúnlógún. Wọ́n pé kí n kì í ọlọ́gbọ̀n o, wọ́n pé happy birthday to you o. Ọlọ́jọ́ bíi tòní gangan wàá ṣe tẹ̀mí sí nílé ayé. Níní ló ní àwo wọn nílé alára o, ẹ̀là ló ní àwo wọn nílé ajérò jàre. Ọdọọdún làrílà ọdọọdún làríròkó, mo pé ọdọọdún ló mọ̀ bẹ́ẹ̀ lágbára Ọlọ́run bá. Ọmọ òní kú mọ́ lọ́wọ́, ọkọ òní kú mọ́ lórí. Ó ti wá ṣètọ́dún ọdún èyí tán, ohun gbogbo wa a ó jọ ṣe tẹ̀mí sí lọ́lẹ̀ Elédùmarè. Ọkọ ẹni kí ọ lógúnlógún, ẹ̀gbọ́n ẹ̀ Àbíkẹ́ ní kí ọ lọ́gbọ̀n. Wọ́n gbà mọ̀ pé tí ń ṣọjọ́ òbí lónìí, ìyá Fauziyat, ìyá Mustapha, ìyá Semirat tí ń ṣọjọ́ òbí lónìí kó o ṣe nínú owó, kó o mọ̀ ṣe nínú ọlá, kó o mọ̀ ṣe nínú àìkú tí ń ṣe báàlẹ̀ ọ̀rọ̀ lọ́lẹ̀ Elédùmarè. Wọ́n wá pé ìmọ̀ relé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Rọ̀fíàt Afọláṣadé, èmi mọ̀lẹ́ àwọn bàbá tó bí ọlọ́mọ. Ìwọ ọlọ́mọ onímùṣà àjíná, ọmọ onímùṣà ànádòru ni wọ́n kí wọn nílé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ wòye ṣẹ̀ṣẹ̀ ní báyìí tí ń ṣọjọ́ òbí lónìí. Ọmọ onílé mẹ́rin mẹ́fà ni wọ́n kí yín. Ọmọ tó dáṣọ fẹ́nìyàn tó tún dáṣọ fẹ́gúngún nílé bàbá tó bí ọlọ́mọ gangan. Ọmọ erinjogún ọlá ni wọ́n kí yín nílé àwọn bàbá tó bí ọ. Àmọ́ pé ìwọ lọmọ erinjogún ọlá, ọmọ nígbà ẹ̀dùnrò kòjò pa igi ni wọ́n kí yín nílé bàbá tó bí ọlọ́mọ gangan. Ọmọ onítìrì òfòró, ọmọ dúdúró ọkìn, ọmọ ọba níkẹ̀lẹ̀ ni wọ́n kí yín nílé bàbá tó bí ọ gangan. Ọmọ ọba níkàtẹ́ o, ọmọ ọba Fáṣọlá Ológùdù gangan ni mò ń ké sí. Ọmọ àlá olóye, ọmọ àpòyè máponú ni wọ́n kí yín nílé bàbá tó bí ọlọ́mọ gangan. Afọláṣadé ọmọ onímùṣà àjíná yìí o, ọmọ onímùṣà nọ́dọ̀ọ̀rù nílé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ wòye ṣẹ̀ṣẹ̀ níbà, ọmọ onílé mẹ́rin mẹ́fà ni wọ́n kí yín sẹ́. Ọmọ tó dáṣọ fún ènìyàn nílé bàbá ẹ̀yìn tẹ́ tún dáṣọ fẹ́gúngún. Ọmọ erinjogún ọlá,
ọmọ onígbẹ̀dúró kòjó pagi ọmọ onítìrí òfòrò ọmọ òdúdúró ọkín ọmọ ọba ní tìkàtẹ ni wọ́n kí ẹ̀yìn nílé bàbá tó bí ọ ọmọ ọba Fáṣọlá Ológùdù ọmọ àlá olóye ọmọ àpòyè má pọnú o tí ń ṣọjọ́ òbí lónìí kórìjọ pẹ́ kórìjọ gbó àṣeyíṣà mọ́dún ọdún ayọ̀ ló mọ̀ ṣe ọdún dùnnú ọdún re kó o wá gbó bí olú gbogbo tí ń gbó kó o gbó bí olú gbogbo tí ń gbó kó o fọwọ́ pawú kó o fèrègì ìjòbí ọmọ ọlọ́jọ́ òbí òní mo kí ọ ní gbèjègbèje èmi kí ọ ní mẹ́jọ mẹ́jọ torí ọkọ àtẹ̀gbọ́n ẹ ló gbé mi wá gbàǹgèdè tán ní wá mọ̀ kí ọ happy birthday to you o Fọláṣadé tí ṣọjọ́ òbí lónìí àmọ́ pé ni mo ń ké sí Rọ̀fíàtù òkú ọdún.